Hallelujah. Olúkọ mi ni Prophet Michael Adepsoy láti ní ìjọ ṣe ṣe anointing with fire tí a wà ní last bus stop ọlá ní ìrò abúlé ẹgbà ní ìlú Èkó. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù bí ẹ ti wò mí. Ìlérí àti mọ́jẹ̀ mọ́ Ọlọ́run kò ṣẹlá yẹ yín. Ohun rere gbogbo tí ẹ̀ ń pò gbẹ́ fún lórúkọ Jésù Olúwa kò lè ṣe fún yín. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Ọwọ́ òkòkò lórí ayé rẹ tó fẹ́ fọmọ pa ọ́ lẹ́kún lórúkọ Jésù ọwọ́ yẹn kò gbẹ. Matthew chapter 2 verse 18. Bíbélì wípé ní Rama ni agbégbó ohun rere ẹkún. Rákẹ́lì sọkún lórí àwọn ọmọ ẹ̀ kò sì dúpẹ́. Ohun tí ò da ni kí òbí máa sọkún lórí ọmọ. Iṣẹ́ ọ̀tá ni, mọ́jẹ̀mú ọ̀tá ni. Gbọ́ mi dáadáa bí o ti lórí ọ̀fẹ́ àti wòmí. Àṣẹ parí iṣẹ́ òkùnkùn ni ó ní òní solúsọ láti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ lórúkọ Jésù Olúwa kò bàjẹ́. Mo pa á ní àṣẹ gbogbo pẹpẹ ogun ìdílé tí wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ èèyàn tó pàgọ́ ti ayé rẹ lórúkọ Jésù Ọlọ́run kò bìwó. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa gbogbo ẹ̀yìn ènìyàn gbogbo ẹ̀yìn abíámọ́. Mo rán àṣẹ sínú ayé rẹ ègún àti ọfà òkùnkùn tó wà lára rẹ tó dúró pé wọ́n fọmọ pa ọ́ lẹ́kún lórúkọ Jésù ìmẹ́kọ̀ ti jáde bí mo ti sọ àṣẹ gùn. Jésù Olúwa wa à ń pẹ́ gbogbo èèyàn sí ìpàdé àdúrà wa Thursday mẹ́sàn-án àti Sunday mẹ́sàn-án. Ẹ wá gbàdúrà nítorí Jésù oníṣẹ́ ìyanu wọ́n máa bẹ̀ wò. Sunday yẹn máa bẹ̀rẹ̀ ní Sunday on the 27 oṣù kẹjọ sí Sunday on the 22 oṣù kẹwàá. Agogo mẹ́fà àárọ̀ sí agogo mẹ́sàn-án àárọ̀. Thursday yẹn máa bẹ̀rẹ̀ ní Thursday on the 31st oṣù kẹjọ sí Thursday on the 26th oṣù kẹwàá. Agogo mẹ́sàn-án àárọ̀ sí agogo méjìlá. Wá gbàdúrà Jésù oníṣẹ́ ìyanu ó fẹ́ fi ìyanu bẹ̀ wò. Ó fẹ́ pèsè iṣẹ́ fún ọ. Ó fẹ́ lànà fún ọ. Ó fẹ́ súre fún ọ. Ohun gbogbo tí ò ń sunkún lé lórí Olúwa fẹ́ dìde ìṣẹ̀ fún ọ. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa mo pa á ní àṣẹ gbogbo èyí tẹ́ wà ní ìkóríta ìdádúró agbára Ọlọ́run ó mú ikú mẹ́ gbá ìyanu rẹ. Jésù bá ti jáde o ibi táyé dé.